Ọlọ́run ògo, Ọlọ́run ọlá, Ọlọ́run ìyìn, Ọlọ́run ìdáǹdè, Ọlọ́run ìgbàlà, Ọlọ́run ìtúsílẹ̀, Ọlọ́run àánú, Ọlọ́run orí ọ̀fẹ́. Olúwa dúpẹ́, ògo ni forúkọ yín. À ń lọ sínú ẹ̀kọ́ àyọkà nínú Bíbélì láti fi gba àdúrà tí ó ràn wá lọ́wọ́ ká lè jẹ́ ẹni tí ó pé ní ọ̀nà tó rọ̀ yìí, kí a sì má ṣàkúrò níbẹ̀, kí gbogbo ohun tó ń dí wa lọ́wọ́, àwọn ẹ̀mí, àwọn agbára ipá, àwọn tí ń mú ìrora wá láti jẹ́ ẹni tó yegi nínú kìrìsìtẹ́nì yìí, kó lè pòórá pátápátá. Olúwa bá wa pàdé. Bí ẹ ti ń ṣe ìdáǹdè, ìgbàlà ọkàn wa ìṣọ́ni mímọ́, tí a sì ń wò yín àti bùbọ̀ yín, Olúwa ẹ̀dá wa agbára ní orúkọ Jésù Kristì, Olúwa wa. Àmì. Ẹ káàbọ̀ sórí ètò wa yìí tí a ń ṣe ní ọjọ́ Monday lago mẹ́fà ní ìlú Amẹ́ríkà. Jọ̀wọ́ máa bá wa pàdé, inú wa yóò dùn. Bí o ti ń sọ nínú àwọn ẹ̀kọ́ tí ò ń gbọ́ yìí, ohun tó bá yẹ pé a lè ṣe tó sì dáa sí, máa sọ fún wa. Jẹ́ ká tẹ̀síwájú ní ètò yìí. Lónìí, à ń wo ẹ̀kọ́ tó ṣe pàtàkì nínú ìwé Ọbadáyà, orí kan náà ni ó ní. A ó kà láti ẹsẹ̀ 15 títí dé 17. Bá wa ká lọ sí Bíbélì rẹ tayọ̀tayọ̀. Àlàáfíà, iyì, òdodo, ìwà mímọ́, ìgbé ayé òmìnira ó wà nínú Bíbélì yìí. Gẹ́gẹ́ bí a ti ń kà, tí a ń yọ ọ́kà, tí a fi ń gbàdúrà, tí a sì ní ìṣẹ́gun sí. Ní àkókò yìí máa bá wa lọ, jọ̀ọ́ bí a ti ń wo ẹ̀kọ́ Bíbélì. Kí ni ohun tí a ń kà bó ṣe ń Bíbélì rẹ níkọ̀ọ̀kan tí ó ń tẹ̀lé pé gbogbo Ọba Dáyà wá wà, Ọba dé Dánìẹ́lì, Hosea, ó tẹ̀síwájú, orí Ọba Dáyà ni gbogbo aya máa tẹ̀síwájú ní àárín yẹn. Ní bí a ti ń sọ̀rọ̀ wa lọ, kí là ń wò lónìí? Ìtúsílẹ̀ ti òkè sí òní. Jẹ́ kàkà nínú àyọkà wa bí o ti ń tẹ̀sí, bí o ṣe ń bá wa kà lọ. O ṣe Bíbélì rẹ tó ń kà lójoojúmọ́, òun náà la sì ń kà yìí. Ó yẹ ká tẹ̀síwájú nínú Ọba Dáyà orí kìíní ẹsẹ̀ 15 yẹn. Nítorí ọjọ́ Olúwa kù sí dédé sórí gbogbo àwọn orílẹ̀-èdè kẹfìrí. Bí ìwọ ti ṣe bẹ́ẹ̀ ni a ó ṣe sí ọ. Ẹ̀san rẹ yóò sì yí padà sórí rẹ. Nítorí bí ẹ̀yin ti mu lórí òkè mímọ́ mi, bẹ́ẹ̀ ni gbogbo àwọn orílẹ̀-èdè kẹfìrí yóò máa mu títí. Nítòótọ́, wọn ó mu, wọn ó sì gbé mì, wọn ó sì wà bí ẹni pé wọn kò sí. Ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Sioni. Hallelujah. Yóò sì jẹ́ mímọ́, àwọn ará ilé Jákọ́bù yóò sì ní ìní wọn. Tẹ̀lé mi, ará Jákọ́bù, ará Ísírẹ́lì, àwọn tá a sọ, àwọn tá a ti gbàlà, tá a ra padà, ronú sí ayé rẹ, kò lè ní ìtúsílẹ̀ tó yá, ìgbàlà ńlá àti ìwà mímọ́ ti gbéni dọ́run. Lónìí, à ń wo ìtúsílẹ̀. Kí ni ìtúsílẹ̀ tó wé? Ní àti ibi tí ó ti wá nílé Ebéru, Yẹ̀ṣà ni à ń pe ohun tí orí níbẹ̀ yẹn tí a kọ. Ó sì túmọ̀ sí ìgbàlà. Àwọn ọ̀rọ̀ míì tó jọmọ, tó rọ̀ mọ, tó sì fẹ́ bára wọn ni ìdáǹdè, ìtúsílẹ̀, ìsanwó ìtanràn. Sioni ni Jerusalem, tí mo rí mọ́ pé ní òkè Sioni ni ìgbàlà yóò wà. Sioni ni Jerusalem, tí à ń pè ní Jerusalem tó wá láti, tó jẹ́ ti òkè, tó jẹ́ ti ọ̀run. Ibi ìsinmi wa láíláí, fi ọ̀rọ̀ yẹn kúrò. Ibi ìsinmi wa láíláí, ibi Jésù ń pè wá sí nìyẹn. Ká tẹ̀síwájú, ká lọ wo ìwé Ebéru orí 12. A ó kà láti ẹsẹ̀ 12:20 dé 24. Jọ̀wọ́ fi yèdénú tẹ̀lé mi bí a yóò fi gbàwọ́ gbọ́ yóò sì mọ̀. Ó dì ṣùgbọ́n ẹ̀yin wá sí òkè Sioni àti sí ìlú Ọlọ́run alàyè, sí Jerusalem ti ọ̀run, àti sí ẹgbẹ́ àwọn áńgẹ́lì aláìníye, sí ìjọ ńlá ti ìjọ àkọ́bí tí a ti kọ orúkọ wọn sí ọ ní ọ̀run, àti sọ́dọ̀ Ọlọ́run onídàájọ́ gbogbo ènìyàn, àti sọ́dọ̀ àwọn ẹ̀mí olóòótọ́ ènìyàn tí a ṣe ní àṣepé, àti sọ́dọ̀ Jésù alárinà májẹ̀mú tuntun, àti sí ibi ẹ̀jẹ̀ ìbùwọ́n náà ti ń sọ̀rọ̀ ohun tí ó dára ju ti Abeli lọ. Hallelujah. Ǹjẹ́ a ti rí mbẹ̀ pé a ti sọ̀rọ̀ nípa Jerusalem yẹn? Èyí túmọ̀ sí pé
ero wa ipongbe wa gbogbo okan wa ko mo wo Jerusalem ti orun nibi ti awon akoruko wa si nje oruko re wa nibe won na la se nwo itusile in ta te nwo le ni pe itusile to ju itusile lo on gan ni oro yen dale lori eje Jesu si ni mu wa je ka lo wo nkan ti awon apostle tun se alaye fun wa fun awon alufa awon olori alufa awon akora won jopo ni le Israeli ni aye igba yen lori kerin ise apostle awon ori kerin akakoko ese keje yen na nigbati won si mu awon won duro laarin won bere pe agbara tabi oruko wo ni eyin fi nse yi haleluya ibere ti won bere laye re ni e to ba gba Jesu lolu ati wala ti emi olorun ati amon gbenu aye re pe ah iru ki lo nlo kin ti e ani agbara ati oruko wo lo nlo e ti ka tesi waju ah ibere yi ma da olowo mo olorun won a wi pe nigba na ni Peteru ku fun emi mimo o si fun won pe eyin olori awon eniyan ati eyin alagba o ntesiwaju nba won soro pelu emi mo olorun emi mo tumo si pe ti a ba gba Jesu la to gbara wa a ori iru anfani yen e ka ka ise kejila de ketala ko si igbala lodo elomiran nitori ko si oruko miran labe orun ti a fun ni ninu eniyan nipa yi ti a le fi gba wala to so won ni pe ti a ba fe ri igbala itusile igbala idande ati aseyori ninu emi nilo Jesu Kristi tesiwaju nigba ti won si kiyesi igboya Peteru ati Johanu ti won si mo pe alaikoko ati ope niyan ni won enu ya won si woye pe won ti ba Jesu gbe haleluya o dara lati ba Jesu gbe Jesu ni mu aimo aimo kan eru ati gbogbo ailera ku yin ni tusile to pe won ti wa pelu Jesu won ti ri iwole ati jade re bi o tin se Jesu lo fun lagbara Jesu se tan lati fun lagbara koko meta la fe fi gbedua akoko idi ti a fi ndu itusile ekeji ko se ma ni igbala fun itusile iketa ipo ba mi kale ti sodimoko fun itusile to pe abi pepe eseun e ka tesi waju ni akoko yen idi ti a fi ndu itusile kini awon eniyan se ntuka ti won loke ti won lodo ti won lo on logun lati pe ejowo ti won se nwa itusile ka idande ka lori oke ti bi lori bi to ti pe nan bi bi to ti pe ton e je kaka ni ayoka wa ka to ma wo nti olorun yo tun ba wa so o wi pe ni ayoka wa ka lati oba dayo ri kini ori kedogun de ikerin din ni ogun nitori ojo oluwa ku si dede gbogbo awon orilede keferi akoko ni ti o se ye leleyi ti o se ka ma wa itusile papa julo igbala okan ni pe ojo oluwa ku si dede Jesu nbo mi o fe ki Jesu de ko mo mu mi lo orun mo fe ba Jesu joba bi Jesu ba de bibeli wi pe o ku si dede hey Kristi bere de bi o le loru ni o de jo ti mura tan bi atesi waju oni lori keferi idajo re nbo lori awon kila npe keferi o le pe awon ilu ti ki si stre be ni en ti ko ba gba Jesu lo wa to gba laare ti ko mo olorun ti ko ni danloju iya ni pekun omo keferi ni ohun apade ni le e sugbon loni oluwa fe gba o o so pe bi iwo ti se be ni a o si se fun o esan re yo si yi pada sori ara re kiyesi awon eniyan n wa itusile won mo pe n ta won se n te eniyan ba gbe ni yo ka o ni bo ti se ni o n to se a o yi sori re won ti n gbadura otakoku na ko jo ti bi igbe aye mi nko oko mi o ko je nkankan ni waju mi aya mi o je nkankan awon omo mi o je nkankan iro oku o lenu mi eke oku o itanije mo si nwa ki ina ko jo enikan awo eniyan ma le o e ka yonu aye wa ka kokko segun ninu okan wa na ti a ba segun awon mo pe ota satani a o segun e sugbon ka ma wa eni ta fe pa nigba ta o ti pa na ese ati ati ninu aye wa kilo de ta nwa itusile gan ronu re emi o ba pe ka kuku tori pe a nlorun
a fe gbegbe aye wa mo ati ododo tori pe ninu igbagbe aye wa mo ati ododo tin lo orun won ni isegun wa papa lo loruko Jesu Christ ta si nwu abi omo Olorun iyan lo se pataki ju ka ma wa ti bi ka ma wa ton ka ma lo ki ka ma lole elomiran yo ku nbi yo lo nlo lukan lo wa agbara wa won fe oni isoro teri re ba ni waju oko re fi ifehan si aya re nibi ile ise re je ki won ri apere apere iso apere Olorun ninu aye re bo ba sasise bemi na tin se olupoluwa dariji mi sanu fun mi ma wo Jesu olupilese ati alagbere oni weni mo ni sanu fun mi sugun ni ala olori ofe to pe wa Jesu Kristi ri ja lo si koko keji ni a fi akoko sufu ko se ma ni igbala fun itusile eje ka tun lo wo oro ti awon apostle so ni beyin lekan si kakiyesi dada a o lo wo ni ori se apostle ori kerin ese keji laye la o ti bere ko si igbala lodu elomiran nitori ko si oruko miran labi orun ti a fun ni ti eniyan nipa ti a le fi gba gba wala ko soruko kan ta ni igbala o ti gbe Jesu Christ soke ati gbe soke enike to ba wo bi a ti gbe ju soke ni agiju en to ba wo ni yoye Jesu Christ ni kan lona o si so fun mi ni ona o ti ati kusen to le do baba mi ko si ni pase mi wajo do Jesu Kristi un to nfe na ni e ka tesiwaju ninu ayoko wa ka lo wo bibili wa so kini kan o fi da wa loju ni gbangba e ka lo wo nu Rome yen ori kewa ese ketala nitori enikeni ti o ba sa pe oruko Oluwa ohun ni o gbala to ba poruko Jesu Kristi a o gba ola pe ninu terrible kan irele okan bi awon eniyan mi ti an poruko mo to ba re ara won sile ti won si je wo ese won emi o dariji won won si we emuwe won si we won nu Oluwa fe gba ola o fe wa enu o fe mu oko di toni tori lai si wa mo ko se nti o le di Olorun ninu Jesu Kristi ni esi igbala wa ka tesiwaju ninu ori Joel yen awon oro kan wa nipa igbala nipa idandi to se pataki nje on wa idandi nje on wa itusile mama loke lodo mama buwa wo li kakiri re ara re sile Jesu mude sanu fun mi wa sodo mi oni e wa en te se ti a de wora mu fun ni isin mi isin mi Jesu Kristi wa ni Jerusalem ni oke Sioni Sioni torun Sioni agbara Sioni Kristi Sioni wa mimo Sioni ibi ta ogbe ti oni si gbogbo wadu wadu agbo gbogbo nti gbon mi si omi o to wonyi yi ta o ti e mo ṣugbọn wa Jesu wa yo si mode odo re ni orun ko Joel ori keji ese keta leni ese keji leni ogbon yo si se enikeni ti o ba kepe oruko Oluwa ni a o gbala lekan si ari ninu we si awa apostle ari ninu we ise iwe Rome nitori ni oke si oni ni Jerusalem ni igbala yo gbe wa bi Oluwa ti wi ati ninu awon iyoku ti Oluwa yo pe haleluya Oluwa n so fun wa o n firan wa ni pato pe ninu Jesu ni igbala wa ori oke si oni Jerusalem orun bi Jesu Kristi fi ipa re si ibi ti o de si ibi to n bo wa abi to ba ko wa lo Olorun Jesu n pe o wa ye re ki lo ku nbe irere sile nikan ni esin oran wa lowo kódà bí mo ti ń wàásù ikọ́ ló ṣe ọkàn mi tí mo ti pinnu fún adédè pẹ̀lú ìgbàgbọ́ olódò yóò gbé pẹ̀lú ìgbàgbọ́ oníwẹ̀wá mù ní sun ayé wá sí Olúwa yóò ràn lọ́wọ́ mo rí pé òun pinnu pé ìgbé ayé mi sì wá rí báyìí mo ń lọ ṣọ́ọ̀ṣì mo ń lọ tibí mo ń kírun mo ń ṣe gbogbo ẹ̀ mo ń pe àlùwàlá mo ń ṣe tibí báwo mo ṣe tún wá rí báyìí èmi ni bíbélì mi tóbi Olúwa ràánú fún mi ran mi lowo on so be Oluwa yo bu adura re bi o ti fe gba igbala to pe je ka lo si koko keta ipo ba mi kale ti isodi mimo ko fun itusile pupo ipo ba mi kale ti isodi mimo o se pataki je ka lo ka ninu iwe ayokawa oba daya yen ori kini ese ike tadini ogun sugbon igbala yo wa li oke si oni haleluya o ti ri igbala na so ti ri igbala nu Jesu to ba ti ri yara sile yo si je mimo awon ara ile Jacobu yo si ni ine won ka to ni ine iwa mimo ati ododo ine wa wa Olorun benkeni ba wa nu Kristi won ati jo ti koja ogode otun orin ero re yo si mo wa si ibi ti sura re wa lodo Olorun iwa mimo lai si wa mo ko ma si eni ti Olorun ka to wa dua je ka lo wo inu we Luke yen sibeli re pelu mi lai fi aye sufu kaka un ti Olorun wi ko pe iwa mimo pa o la o se ri ninu Luke ori kini ese ketadini
ogoji je ka wo po ni tori ko si ohun ti olorun ko le se njogbo mo so pe wa mo se se mo je ka wa tesoju to so ni ese ese ikerin le ni ado ikerin le ni ado adorin pe ohun ohun ti fun wa pe lati gba wa lowo awon ota wa ni iwa mimo ati ni ododo le ojo aye wa gbogbo ni oruko Jesu Kristi a o dorun isuko ni mo wa amen.